ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe ìṣeré ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀ àwa àmàrí ìdí ni àlàyé gbàgbọ́ wọn yóò ṣìnà wọn kọ́ ṣe Olúwa ṣùgbọ́n àwa tó gbólúwa gbọ́ a kì í òpòfò láyé. alẹ́bíòsù ẹ farabalẹ̀ ẹ má mọ̀ tàwọn èèyàn babaláwo ni olóògùn ni ẹ ń ṣe báyìí náà ẹ máa pàṣẹ pé kírísítẹ́nì ẹ ṣe kí pásítọ̀ kì í ní wọ́n ti tàn. alàgbàlẹ̀ mi wòlíì Ọlọ́run pàápàá ọ̀rọ̀ pẹ́pẹ́ tó ń tẹ́ra rẹ̀ láàfà. àfáà ni mi tù ti kọ́ ẹ fi ọdún wàláhì sọwọ́ bí la ilẹ̀ bí la wọ àfáà ni. mọ́tà ló ń wo onípẹ̀rẹ̀ rẹ̀ láàfà o. àwọn èèyàn ní pè mí bẹ́ẹ̀ kì í ṣe ìmọ̀ ìgbéra mi bẹ́ẹ̀. ńgbà tí babaláwo pọ́nbélé lójókòó yìí. àwọn pásítọ̀ làwọn. mo mọ ibi tó ti ṣàwó pàápàá. ẹ̀yin èèyàn wa ẹ wo Alẹ́bíòsù àti Ọ̀pẹ́yẹmí Jímọ̀ ní inú fíọ́rán tí ẹ̀ ń wò yìí ẹ wo àwọn méjèèjì àti èèyàn ẹlẹ́kẹta yìí ẹ wo bí wọ́n ṣe ń ṣàwàdà tí wọ́n fira wọn ṣe yẹ̀yẹ́ ẹ kó mọ̀ wípé olóògùn paraku di àwọn mẹ́tẹ̀ẹ̀ta nínú fíìmù ṣùgbọ́n ẹlẹ́sìn gidi ni wọ́n ẹ jẹ́ ká wo ilé tó kù. ọmọ wa pera rẹ̀ láàfà. Alẹ́bíòsù. bàbá àwọn èèyàn mọ́ ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sọ. ọ̀rọ̀ ta ni èmi. ẹ lọ́rọ̀ mi náà. ẹ bá ń wo Psalm 1:1. kí ló wà ń bẹ̀. n tó wà ń bẹ̀ náà ni wípé ó ní ẹ̀yin èèyàn mi. ẹ̀yin èèyàn mi. ó ní gbogbo ibikíbi tó bá jọmọ́ wọn ti ń dìtẹ̀. gbogbo ibikíbi tó bá ti ń dìtẹ̀ láyé. àbí wọ́n ń ṣèké. tàbí wọ́n ń ṣèké ènìyàn. ó ní ẹ lọ kúrò níbẹ̀. ẹ kúrò níbẹ̀ o. ó ní gbogbo ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. gbogbo ẹni tó bá ń ṣe ó ní bẹ́ẹ̀. kò lè ní lọ síwájú. kò lè ní lọ síwájú. ó ní ṣùgbọ́n tó o bá ń ṣòótọ́. ṣùgbọ́n tó bá ń ṣòótọ́. ó ní gbogbo tó o bá ń dáwọ́lé. gbogbo tó bá ń dáwọ́lé. ó ló máa dàbí igi tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ odò. a máa yọrí sí rere ni. tó o máa yọrí sí tó máa so èso ẹ̀ lákòókò rẹ̀. bọ̀dá látúnṣiríkì bí láì iná ṣìríkà àlàzọlẹ̀mọ́nà àdéhùn. Alẹ́bíòsù bẹ́ẹ̀ bá fẹ́ jọ sàkálà. bẹ́ẹ̀ bá fẹ́ jọ sàkálà ẹjọ́ sàkálà. bẹ́ẹ̀ bá fẹ́ jọ sòkòlò ẹjọ́ sòkòlò ẹ má kó méjì papọ̀ ọ̀kan ni ẹ mú. ẹnì kẹ́ ẹ má kòrin méjì bọ́ ná. yóò dà fún ọ. sọ wá rí ibi tó lọ. ọmọ gbẹ́dọ̀ mi. látúnṣiríkì bí láì. mọ̀ ń bọ̀ díẹ̀. sọ̀rí ibi tó lọ. ara rẹ̀ ni ń bá wí. òun náà mọ̀ pọ́lọ́ mọ̀. ọlọ́mọ mi. bọ́lọ́hun ò bá rí. kò ní. báwọn èèyàn ò bá rí inú èèyàn. ṣe ẹ̀rọ lọ́hùn ó ní kedere báyìí. lògùn wọnú wa. ẹni tó sì ń sìn ó mọ̀ o. bẹ́ẹ̀ni ọlọ́mọ ẹ ti ń sìn. ọmọ ẹni tí ń sìn. tẹ̀mí aláwọ̀ máa mi dáhùn tẹ́yìn náà mọ̀ ń sọ. ọmọ ẹni tí ń sìn. bọ́ bá ṣe pé mi mọ̀ bá ń parọ́ èmi náà mọ̀ lọ́kàn ara mi. bọ́ bá ti ṣòwò náà. gbọ̀ngàn tí Deuteronomy wí ni. kí ló sọ. Deuteronomy 28:1. 28:1. ó ní yóò sì ṣe. yóò sì ṣe. bí wọ́n bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ. bí wọ́n bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ. láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀. láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ o. ó ní tí mo pa fún ọ. ó ní tí mo pa fún ọ. ó ní tó o bá ti lè máa ṣe. ó ní tó o bá ti lè máa ṣe. ó ní bùkún ni fún ẹ nígbà tó bá wọlé. ó ní ìbùkún ni fún ẹ nígbà tó bá wọlé. ó ní tó o bá tún jáde. tó bá tún wá jáde tán. ó ní bùkún ni fún ẹ. ìbùkún tún ni fún ẹ o. ẹgbẹ gbogbo tẹ́ ẹ̀ ń sọ ìkọ́lé mi ẹ má pera from today ẹ má ẹ bá ìbá pẹ̀lú wòlíì wájú mi mọ́. ọjà mo ti mọ. ẹ ti mọ fẹ́ gbọ́ gbogbo tó sọ àtàrà nǹkan. ẹ má pẹ̀lú wòlíì mọ́. sẹ́ẹ̀rí ọkùnrin. ẹni ẹ má pẹ̀lú wòlíì mọ́. lẹ́yìn àbárí kọ́ sáfà ni wọ. àfà ni mi. sáfà ni. to the call. wàlẹ́ àfà ni mi. to the call kan. ẹ proof ara yín. sẹ́mi. ó ẹ kó proof ara bisimilahi ayáwó ni kí n kà fún yín ẹ kàn sọ. ayiwa èèyàn mọ. ẹ ká yà sí. ṣé wọ́n fà fọ́ yà bisimilahi rahmani rahim. Yasin wal Qur'anul hakim. Innaka lamursalina ala siratal mustaqim. Orí Alẹ́bíòsù sí wo ẹ bá ń kọ́ tiẹ̀. orí ìtàgé Bọ́lá àfáà ni mi.